ní bọ́wọ́ ìwọ ti jáwé ọ̀la o. Ó mọ̀mọ́ ti jáwé ọ̀la wàhálà láyé ó ti jáwé pẹ́pẹ́ wà pẹ́ o. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í mọ̀ nira ò ní mọ̀ nira ò ní tójú oorun dojú kú o. Ó ní rẹ̀lẹ̀ ó mọ̀ kàbùkù oníkan ò ní kàbùkù Àníkẹ́ o. Ó mọ̀mọ́ kú ọdún ó sì kú àṣeyẹ ikọ̀ tún lé ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀ ṣó ní ìmọ̀lẹ́ kò sí kankan orí ìmùlẹ̀ rẹ̀ lọ́rọ̀ mi wá bí o. Àrídùnnú Aláàjì Kẹ́mi Rọ̀fíà o. Ó ní kíkú mọ́ ṣe àwọn pa ọ́ kó mọ́rẹ̀lẹ̀ kó mọ́gà ikọ̀ tún lé ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀ mo ní ó gbéra lẹ̀ òdìdí o. Ikọ̀ tún wo ọmọ ìdí àgbọn ikọ̀ tún wo ọmọ ìdí àgbọn Bàríọlá ni bàbá yín jẹ́. Ikọ̀ tún wo ọmọ arókè múkun o. Bàríọlá ni ọmọ arọ́bà tún yan Bàríọlá ni yóò Bàríọlá ni yàrá àdí àgbọn ilé ọmọ mo dúró ọwọ́ mi ò tó ṣe mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó ṣe mo yíká o. Mo yíká ìṣètò mi lọ́wọ́ ìṣekún mi lẹ́nu bàbá yín gbé ṣì lọ́jà ìṣe òyà bàbá yín gbé ṣì lọ́jà ìṣe olówó lórí o. Wọ́n ń pẹ́ ta ni ọ̀rọ̀ àṣẹ àkúnlẹ̀bọ̀ Bàríọlá ni yóò Bàríọlá ni yàrá àdí àgbọn ilé ọmọ kú tí ń pọ̀mọ́ tí bàbá ń dúpẹ́ ilé ọmọ àrùn tí ń pọ̀mọ́ tí bàbá ń yọ ṣẹ̀ṣẹ̀ o. Bàríọlá ni yóò ilẹ̀ Bàríọlá o ara àdí àgbọn Àníkẹ́ o. Mo ní o mọ̀ ṣe gbàgbé Àjíkẹ́ ló ní kìlọ̀ kí n bò ń kìlọ̀ o. Ọ̀rẹ́ bí ọmọ ìyá mi l'Àníkẹ́ ń ṣe ó ní ògbó bí olúgbogbo ti gbó ó ní òpẹ́ láyé oko tágbàlagbà ṣe nílé ayé. Tún wo ọmọ ìdí àgbọn Bàríọlá ni bàbá yín jẹ́. Ikọ̀ tí wọ́n bá ní tani kọ́ni ewì látẹ̀kàn mọ́ wí fún wọn pé o. Adéọlá Akékaka lèmi ń jẹ́ aya wọn lédè mọ́ kú àrógùn ọmọ wọn ní lọ́rin Àfọ̀njá èmi lọ́mọ wí Akéwì.